خالق الخلق يا رب العباد وما قد قال في محكمه تنزيل أدعوني إني دعوتك مضطرا يا جاعل بين الكاف والنون نجيت أيوب من بلواه حين دعا بصبر أيوب يا ذا اللطف نجينا. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الحمد الرحمن لله رب الرحيم. العالمين. اللهم صل وسلم وارحم وارض وبارك على روح محمد في الأرواح آمين. وعلى جسده في الأجساد وعلى قبره في القبور. اللهم بلغ محمدا تسليمة منا وسلاما. آمين. أمي علمه الباري وأدبه وعلم العالمين العلم والأدب. آمين. اللهم أمن علينا بصفاء المعرفة آمين. وهب لنا صحيح المحاملة فيما بيننا وبينك على سنتي. آمين. وارزقنا صدق توكل عليك وحسن صن بك. آمين. وامن علينا بكل ما يقربنا إليك مكرونا بأواف الدارين. آمين. برحمتك يا أرحم الراحمين. آمين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. yàrá fún gbogbo àwọn jàmá àsìkò ti lọ púpọ̀ àmọ́ bó sì lè kásìkò lọ tó àwọn kankan bẹ tí a gbọ́dọ̀ má ṣe. àwọn bá wa tí ìmáàmù àgbà tí wọ́n kà tí wọ́n bẹ ní àlìjánà tí wọ́n yan kábíṣẹ́ wọ ọlọ́gbẹ́bẹ̀ bí wọ́n ṣe máa wí ọlọ́run ló mọ iye ọdún tí ṣé wọ ọlọ́gbẹ́bẹ̀ fi wí pé àwọn bàbá wa àwọn àfáà mi àwọn tẹ́lẹ̀ kan wà lálìjánà wọ́n yan ká bẹ́ẹ̀ látòrí bàbá wa àgbà bàbá wa Sheikh Muhammadulmujahideen waliọlá bàbá wa Sheikh Shamsudeen Abdyakeen bàbá wa ọlọ́gbẹ́bẹ̀ bàbá wa Oyèrìndé àti gbogbo àwọn tí wọ́n so mọ́ wọn tí wọ́n so mọ́ wọn tí wọ́n ti lọ àlékún ìyọ́nú ọlọ́run ìkẹ́ ìgẹ̀ mọ́ṣà bá wa ṣe fún gbogbo wọn. gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n wà lọ́ọ̀dẹ wọn náà táwọn náà ti lọ àlékún ìkẹ́ ìgẹ̀ ìyọ́nú ọlọ́run mọ́ṣà bá wa ṣe fún wọn. lára àwọn tó yẹ pé tá a bá ní ká máa kà bàbá wa Labbayka Sàlàkọ́ níjẹ́ tí bàbá wa Oyèrìndé tá a ṣe sùtúrà wọn àwọn náà ń sọ bíire wọ́n ní àwọn ló kàn ọlọ́run sì ló kàn àwọn náà tó tọ́ ọlọ́run gbogbo alápapọ̀ ọlọ́run bá yẹjú wọn ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn bá wa gẹ̀ wọ́n ọlọ́run bá wa yọ́nú sí wọn èyí tí ọkàn wa gbàgbọ́ ni wípé inú kẹ́ ni wọ́n wà àlékún kẹ́ là ń tọrọ mọ́sà bá wa ṣe fún gbogbo wọn ọlọ́run bisimilahi qul huwallahu bisimilahi rahmanir rahim qul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. bàbá wa àgbà nílùú Ìlọrin bàbá wa àgbà nílùú Ọ̀tà ọlọ́run ọba tí dá ẹrú tí máa ṣàánú ẹrú rẹ̀ gbogbo tí bá jẹ́ ìran ìdààmú ìran wàhálà ìran àbànújẹ́ ìran pẹ̀lẹ́ àná mọ́jọ́ kù lẹ́yìn fún ọmọ láyéláyé ọlọ́run abẹ́rẹ́kọ̀ ọlá nàbí wa Muhammad mọ́jẹ́ káyé ó kí wa pé ẹ̀pẹ̀lẹ́ tàfà yín ọlọ́run báwo lára wọn tún ṣe ṣe é sì mọ́jẹ́ wọn ó kí wa bẹ́ẹ̀ láyéláyé gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n wà pẹ̀lú wọn tí wọ́n dá wọn láàmú ọlọ́run gbogbo àwọn ẹ̀yà wa ọlọ́run dá yín láàmú ọlọ́run abẹ́rẹ́kọ̀ ọlá nàbí wa Muhammad àtàwọn ẹ̀yà wa tí wọ́n wà ń kalẹ̀ ń bí àtàwọn tí wọ́n wà ń pápá àtàwọn tí wọ́n wà ń lọ ní olùkádì gbogbo bí táwọn ẹ̀yà wa wà ọlọ́run má dá wọn láàmú ọlọ́run má jẹ́ kó mi gbóná kù lójú wọn mọ́ ọlọ́run tó bá kó ẹkún tẹ̀sùn ọpẹ́ ìdùnnú ọpẹ́ dáadáa ní kọ́lọ́mù sábà wá sí ọlọ́run ọ̀nà aláhùn wala quwwata illa billahil aliyyil azim. lẹ́yìn àwọn bàbá wa tí wọ́n ṣàdúrà fún yìí àfa àwọn àgbà tí mò ń fi orúkọ wọn tí wọ́n rán mi níṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí àwọn ni àtọmọ kéwù olórí gbogbo àtẹ̀yẹ́yẹ́ àti Ìlọrin àti Èkó àtọ̀tà àbí bàbá wa afákàlọ́ ọlọ́mọdé àwọn aláàmú ọlọ́run àlékún ẹ̀mí gígùn mọ́ṣàbá wa ṣe fún wọn àlékún ìyọ́nú ọlọ́run mọ́ṣàbá wa ṣe fún wọn àlékún àdáfíà mọ́ṣàbá wa ṣe fún wọn àlékún ìṣọ́ mọ́ṣàbá wa ṣe fún wọn tí n bá ti ṣàdúrà fún òfin káàdì gbogbo tó mọ́ra rẹ̀ lọ́mọ kéwù àtọmọ fún gbogbo àwọn báyìí ọlọ́run mọ́ṣàbá fàlùbáríkà àwọn gbogbo wọn náà ọlọ́run wala hawla wala quwwata àkọ́kọ́ náà nínú Muhamodiyyah gbogbo ẹ̀yin yá wa ni mo kí
ẹ̀yin ni mo kọ́kọ́ kí mo fà àwọn àfáà wa ilẹ̀ mo fi gbogbo àwọn ọkùnrin lẹ̀ ọlọ́run fúnra ara rẹ̀ bàbá ti ń ṣe àmín bíi nígbà tí mo ń kí wọn bàbá ní àmín ọlọ́run gbogbo ẹ̀yin ìyá wa nítọ́lọ́run máa fi káwọn ẹni rẹ̀ mọ́sàbá wa fi kí yín ọlọ́run ẹ̀mí gígùn ìfọ̀kànbalẹ̀ àrísìkí ìdùnnú ara yín ìdùnnú ara àwọn ọmọ ọlọ́run mọ́sàbá wa ṣe bẹ́ẹ̀ ọlọ́run gbogbo oríire tó máa ṣe láyé tí wọ́n máa sọ pé ẹ mọ́ máa yín lọ́dọ̀ tí wọ́n yàrá àwọn ọmọ tí wọ́n bó ṣe sórí bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣàṣà àwọn ọmọ yín ọlọ́run mọ́ tún yín ká ọlọ́run mọ́ dà yín láàmú àgbàdo gbogbo àwọn afáwa náà ni wọ́n ń jẹ́wọ́ pé ẹ̀yin lẹ náwó lẹ ná gbogbo ẹ̀ lẹ sóúnjẹ lẹ ṣe gbogbo ẹ̀ ọlọ́run mọ́ ṣe àwùjọ wọlé lọ́dọ̀ ẹ̀ ọlọ́run mọ́ dà á lóyìn láyà gbogbo ẹ̀bẹ̀ láti bàbá wa Atóyèbí àbí ó fi kárí gbogbo àwọn ọkùnrin tí wọ́n ṣe wàhálà náà ọlọ́run má daṣẹ́ náà lóyìn láyà ọlọ́run má ṣe ọdún ìlà ṣe mọ́ fún yín àlùbáríkà wọlá nàbí wa Muhammadu àlùbáríkà wọlá nàbí wa Muhammadu gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n tún jẹ́ àǹtí wa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ alhaja wa ìyá Latifa ó fi ká alhaja wa Aisha gbogbo alhaja Mariam Halima gbogbo yín ọlọ́run má fi ilẹ̀ láéláé ọlọ́run mọ́sá bá sàlékún yọ́nà ọlọ́run fún yín ọlọ́run má dà yín láàmú ọlọ́run ẹ̀mí gígùn ọlọ́run mọ́sá bá wa ṣe fún yín àlàáfíà ọlọ́run mọ́sá bá wa ṣe fún yín àlékún adésìkì mọ́sá bá wa ṣe fún gbogbo jíjà ṣe yọrí ọlọ́run mọ́sá bá wa ṣe fún yín ọlọ́run àbáríkà wọlá nàbí wa Muhammadu mo fi àwọn ẹ̀yà wa náà nílé kí mo fi kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ sẹ́kù ọlọ́run má dà yín láàmú bàbá ìyá wa láti ìyá wa yẹnìdè ọlọ́run ní fi ilẹ̀ àbáríkà wọlá nàbí wa Muhammadu mo fi kárí gbogbo ẹ̀yin ìyá wa ọlọ́run má dà yín láàmú wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. àwọn àfáà wa tí ọlọ́run wa fi wọ́n júwe àfáà wa àgbà bẹ̀rẹ̀ látòrí àfáà wa Sheikh al-alim al-allama Muhammad Idris àti àfáà wa Sheikh Muhamodiyyah Ustaz wa Abdurrahim náà àwọn náà ẹjọ́ ń ṣe ni ọlọ́run gbogbo àwọn àfáà wa mẹ́tẹ̀ẹ̀ta yìí ọlọ́run fi yín júwe bí àfáà wa bí wọ́n ṣe rí àti àṣeyọrí wọn ẹ dákun torí ọlọ́run iṣẹ́ áfákàlá ni mo ń ṣe yìí nítorí gbogbo wá sí mọ̀ọ́mọ̀ ni pé wọn kì í gba táìmù bó ṣe lè tọ́lá tẹ́ bá fẹ́ ṣó yìí tẹ́ fẹ́ fi ráyìn àtàyàn kẹ́ lọ sọ fún apá fún wọn 3 minutes ó tún dá sí méjì wọ́n wà lọ 1.5 minutes àmì kẹ́mi náà try kí n gbìyànjú kí n mọ́ waste àsìkò àwọn jàmọ́ gbogbo àwa ìjọ Muhamodiyyah ẹjẹ́ ká ní alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin ẹjẹ́ tó wípé alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin ẹjẹ́ ká tó wípé alhamdulillahi rabbil alamin alhamdulillahi rabbil alamin gbogbo àwọn tó kù tá bá ń wò pé ó yẹ ká rí táàrí ìdájọ́ ọlọ́run gangan ló ṣẹlẹ̀ òun ló fà kì í ṣe pé fẹ̀ẹ́lú ni wọ́n fi wá bí ara oníkálukú ṣe rí ojú ọgbẹ́ tí ń bẹ láàrin ẹlòmíì kò tí ì jiná ẹlòmíì lè má lè withstand ẹ̀ ẹ dákun torí ọlọ́run gbogbo wa pátápátá ìdí tí mo fi ní ká dúpẹ́ ni pé ọlọ́run ṣàánú wa ọlọ́run ṣàánú wa wọ́n ní su'ila Imam Shafi'i wọ́n béèrè lọ́wọ́ Imam Shafi'i ọ̀rọ̀ méjì náà ní sọ wọ́n ní idha kana Allahu yarmina bisa'amil qadari إذا كان الله يرمينا بسهام القدر. ẹ̀yin tẹ ẹ dákọ̀ ẹ bá ń gbọ́rọ̀ náà dáadáa o bẹ́ẹ̀ bá wálé bọ́ bá wá òkè òkúta bọ́ bá wálé àjára bọ́ bá wálé abídógún tó bá yẹ kó ó wọnú ilé yẹn ó kéwú mbẹ ó wá jáde tó bá tí kò bá mọ kéwú kò tí ì fi bẹ́ẹ̀ ní láìpẹ́ àmọ́ tó bá mọ Ọlọ́run o miss tẹ́ ẹ bá sì mọ Ọlọ́run ó jẹun tó mọ kéwú lọ àbẹ́ gbọ́ ó wálé kí lọ́dọ̀ bàbá wa àjára nílùú lọ ni bàbá wa àjára nílùú Ọ̀tà ó wá wà pẹ̀lú wọn ó wá mọ kéwú kò tí ì tó nǹkan àmọ́ ò tó wá mọ Ọlọ́run ó mísì gan o ó mísì gan o ìmọ̀ Ọlọ́run tí wọ́n fi yé wa òun náà tó fàárí àwọn tí wọ́n pariwo òun mọ̀ tí wọ́n fi mọ̀ pariwo káàkiri àwọn náà ni wọ́n bá yé yẹ́ yìí àmọ́ Ọlọ́run làwọn máa mọ̀ kàn mí wọ́n bí كان الله يرمينا بسعام القدر قل فكيف لنا بالنجاة فكيف لنا بالنجاة sí Ọlọ́run ọba tó ṣe gbé gbogbo tó bá ṣe ó ṣe náà yẹn kò ní bí èyí tó ń ṣe lọ́dọ̀ tí wà ó tún ti ṣe sípò mi èyí tó ń ṣe lọ́wọ́ yóò tún máa ṣe bẹ́ẹ̀ ẹni kò sì ní bí. ó wá ní tó bá ti jẹ́ ìbéèrè tó wá bèèrè lọ́wọ́ Mùsáfì ni pé tó bá jẹ́ pé Ọlọ́run ọba ọfẹ tí máa ń yẹrìmínà bísí àmì lẹkọdárì tí wọn fi ọfà kádàrá agbára rẹ̀ tí yẹ pé kádàrá rẹ̀ tẹ́ pé kò ṣeé yẹ̀
tó bá ta sí wa fa kayfa lana bin najati báwo la ṣe wá là àbẹ́ gbọ́rọ̀ náà dáadáa ọlọ́run wo Muhamodiyyah lódìdí ó wá ní orí ní ta sí ó ta sórí wa ọlọ́run tó wá kù inú àwọn àfáwà náà ń dùn bí tí wọ́n wà báyìí àfáwà ìrísí wọ́n ti sọ́lẹ̀ wàláhì inú wọn ń dùn wàláhì ọlọ́run mọ̀ pé sẹ́yìn tí wọ́n dálẹ̀ rí èyí tó dálẹ̀ rí ó sì ní ìfẹ́ gbásùkò ad-daru madrasatun ad-daru madrasatun wan-nasu tullabu wan-nasu tullabu وكل ما كتبوا سكر إذا غابوا وكل ما كتبوا سكر إذا غابوا وكل ما كتبوا سكر إذا غابوا أنا سأقول لك برا بشرية أفا وشيخ إبراهيم وسلاني وما أما هم بلاني و الدار ọ̀rọ̀ tó bá ẹlòmíì dálẹ̀ wọ́n ti mú ọmọ wọn fílẹ̀ àwọn abí rẹ̀ ń sanwó wọn tí ìsáyẹ́dìsì àwọn wá dẹ́tọ̀ ọlọ́run múlẹ̀ ọlọ́run wà ní kọ́ parí ad-daru madrasatun ad-daru madrasatun wan-nasu tullabun wa kullu ma katabu sikrun idha gabu wa kullu ma katabu sikrun idha gabu wa kullu ma katabu sikrun idha gabu. ó ní ad-daru ó ní ìgbà ayé tó ní kálukú wá ń lọ dáàtì kó ń bẹ̀ yìí àwọn tí wọ́n ti kó ń bẹ̀ ẹlòmíì kó ń bẹ̀ dẹ́n tí ó kó èmi máa sọ pé àwọn àfáwà táwọn sọ ìgbógbó àbàbá tí wọ́n lọ wọ́n lọ ni wọ́n tán lẹ̀ alhamdulillah wọ́n lọ ẹlòmíì ìdáfà sọ lẹ́ẹ̀kan ẹlòmíì ò tí ì lọ àbó ti tán ṣé wọ́n ọlọ́run gbẹ́bẹ̀ bàbá wa àjàrà gbà bàbá wa àjàrà nílùú Ìlọrin bàbá wa lókè òkúta wọ́n ń bẹ bàbá wa àjàrà nílùú Ìlọrin tòní wọ́n ń bẹ bàbá wa àjàrà nílùú Ọ̀tà wọ́n tún ń bẹ dáadáa. wa kullu ma katabu zikrun idha gabu wa kullu ma katabu zikrun idha gabu. àwọn afáwà wà láì wọn kọ́ wa ń wí kúrì ní sọ̀rọ̀kúsọ̀ ìmọ̀ Ọlọ́run ni wọ́n kọ́ wa tọ́lá àmọ́kéwú àwọn ni wọ́n mọ́kéwú ó ní ìgbà ayé yìí ó ní madrasatun àmọ́sọ́pọ̀ lábẹ́jà lọ lé ìlàmẹ́dò lọ́lé inú ayé tàjọ wà inú skúl àwà ó ní wan-nasu tullabu àwọn ni students gbogbo wa ni students náà bẹ́ẹ̀ nínú ayé. wa kullu ma katabu zikrun idha gabu wa kullu ma katabu zikrun idha gabu. wọ́n ní gbogbo tó ń kálukú bá wà kọ́lẹ̀ tí o sáàsì wà fọ́lẹ̀ sọ yìí tó wọ́n kọ́lẹ̀ rí àwọn arántí wọn zikrun idha gabu idha matu oye ẹ wo nǹkan tí wọ́n kọ́lẹ̀ náà ni ò tí ì parí di sí yìí o. ìbéèrè tí wọ́n bèèrè lọ́wọ́ Ìmáàmù Ṣáfì yìí tó wá ní tọ́lọ́ ń bá ti bẹ̀rẹ̀ sí ta ọfà kádàrá rẹ̀ ó ní fa kayfa lana bin najat bàbá ó jẹ́ sí o àti tó gbé bàtí fóònù ẹ̀yà ìjọba. wa kullu ma katabu zikrun idha gabu wa kullu ma katabu zikrun idha gabu. ìyá ìjọba ní àwọn kí wọ́n ní kí báwọn wá yàrá fún bàbá aládùúgbò wa mo á ní yóò gba àwọn oníjàlábí mi torí mo ti ń rí tírà lọ́wọ́ ẹ̀ bàbá ní tírà tó máa ń fáwọn ní kiri mo á ní kò sáyè ilé wa yóò fẹ́ gbóníjàlábí mi òun náà láti jọ ń ṣe ètò látàárọ̀ ó wá Ìmáàmù Ṣáfì tí wọ́n bá béèrè lọ́wọ́ àwọn afáwọn tó ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́ ọmọ ṣẹ̀fẹ̀ náà díẹ̀ ọwọ́ mọ̀rọ̀ lọ́wọ́ wá mú nílé kókókókó ìwọ ló mú ọwọ́ àlìjánà bí wọ́n lò ní náà. Ìmáàmù Ṣáfì ó wá béèrè lọ́wọ́ rẹ̀ yìí pé tó bá ti jẹ́ pé Ọlọ́run ọfà rẹ̀ tí ó bá ta bí ó bá ṣe ta ní irú ìtọ́ta wa ní Muhamodiyyah yìí tí ó bá ta ó ní fa kayfa lana bin najat báwo láṣẹ wá rú là Ọlọ́run ló mọ iye aṣáájú wòmí tọ́lọ́run ti mú kó táwọn jẹ̀mọ́ ti túká tipẹ́ ìgbà tó ṣe pé àníyàn tóun náà fi dá alẹ́ ọ̀dà òtún wá ara àwọn èèyàn gidi fi kóra àfáà wà níyàn gidi dálẹ̀ Ọlọ́run tún ní kọ́ ara àwọn èèyàn gidi kọ́ tún fi kóra. ad-daru madrasatun wan-nasu tullabu
وكل ما كتبوا ذكر إذا ẹ bá ọkọ tí Imam Shafi'i wá Imam Shafi'i nígbà tí wọ́n wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé tọ́lọ́run bá ọfà kádàrá ẹ wòye náà wíyẹ Ọlọ́run ta ọmọ mi láàrin òun àti ìyá rẹ̀ o ó ń ta ọmọ mi láàrin ọkọ àtìyàwó ó ń ta ẹlòmí láàrin ọkọ àtìyàwó jàmáà lèyí tí mo ń sọ yìí o kò sẹ́ni tí Ọlọ́run ò ní ọfà tí máa ta sí wọ́n wá ní fàkẹ́ ìfàlànà bí nàìjíríà báwo láṣẹ wá ṣe tá fi wá là mo ní Ọlọ́run àwọn afáàrà fi mọ̀ wá àmọ́ kéwú Imam Shafi'i wá sọ fún wọn yìí pé ó ní kún ó ní bíjì wá rírà ní ó ní tánjù كن بجرامي رامي ìjìwárì rámi ó ní tánjù ó ní ọ̀nà tẹ́ fi lè gbà láyé tẹ́ fi lè gbà pẹ̀lú tọ́lọ́run bá fẹ́ ta ọfà rẹ̀ Ọlọ́run sì bẹ́ẹ̀ fún Muhamodiyyah Ọlọ́run ta ọfà ó wá mọ̀ọ́mọ̀ ó tún wá gbé wa sẹ́gbẹ̀ ara rẹ̀ Imam Shafi'i ní kún bíjìwárì rámi dúró lẹ́gbẹ̀ẹ́ ni tí ń ta ọfà tàǹjú ó ń là ọfà ò ní bọ̀ ọmọ adáàrò èyí ò dúró pẹ̀lú Ọlọ́run tán yẹn ṣé ìdóde ni a máa ṣe ń tàfà wá ń ṣe lọ Ọlọ́run sì ń fún ọ lágbára gbogbo tí wọ́n fi ń ṣe wọ́n ń ṣe lọ. ẹ dákun torí Ọlọ́run bẹ́ẹ̀ bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ìjọkọ́ gíní náà máa fẹ́ tíyàn díẹ̀ àmásìkò ti lọ. Sayyidina Ali ló wí ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí tí bá ṣe àwọn mo ti rí sáyẹ̀ lọ́dọ̀ àwọn afáwa ní gbogbo àwọn afáwa ṣé ó dùdú wá gbogbo àwọn òṣèlú ẹ dákun torí Ọlọ́run kì í látàrí òun fàtẹ́bí rẹ̀ yìí ara mi ò bá lẹ̀ ní o ẹ dákun torí Ọlọ́run àgísírí ṣé ó dìrí yìí ṣé ó mú yìí mo fàtẹ́bí kì í látàrí mo ṣẹ̀ wá rántí bàbá wa àlífà àgbà nílé bàbá wa nílé Ọlọ́run ní filẹ̀ ṣé ó dùdú wá mo fàtẹ́bí bẹ̀ yẹ dákun torí Ọlọ́run ara mi ò bá lẹ̀ yìí náà ẹlẹ́rẹ́ mi ṣẹ́ṣẹ́ tẹ́ ẹran mi mọ̀ ń jẹ́ yìí Sayyidina Ali ẹ̀mí pé máa pẹ́ Imam Ali mọ̀rọ̀ tó sọ mọ̀ ń sọ pé Ọlọ́run làwọn àfáà wa fi mọ̀ wá tẹ́ bá láàmọ́ ké wà láyé ni wà láyé ó gbà àmọ́ mọ́lọ́ Imam Ali karramallahu wajhahu ó ní kúntù ó ní ànà ìzá àtìlẹ̀bù shay'an minallahi ó lè ní èmi àlì ana ìzá àtìlẹ̀bù shay'an minallah tí n bá ń wá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run wọ́n àtọ́ ní ìyáwó Ọlọ́run wá fún mi ní kinní yẹn. Ashara marat. Afrahu ashara marat. Tí n bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò bá fún mi yìí máa wá ìdùnnú mi yóò wá jẹ́ ẹ̀mẹ́wàá. Bèrè báwo ló ṣe jẹ́ ó ní tí n bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá fún mi ẹ̀ẹ̀kan so ní ìdùnnú ó ti máa wá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò tí ẹ̀dá gbogbo tí ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò tí ì fún ṣe sùúrù máa gbọ́rọ̀ àwọn ẹni Ọlọ́run. Ní wíwùkú ìdáàbà gbẹ́lẹ̀ náà bàbá yàbí tá àgbèrè ní tíra ní sọ ẹlẹ́mọ́lẹ̀ lábáwá o. Ó ní tọ́lọ́run bá fún mi ìdá àtọ́ ní ìyáwó tọ́lọ́run bá fún mi ní nǹkan afọ́ra umaratan wahida ó ní ìmọ̀ wá ìdùnnú mi ẹ̀kan so náà ní pé Ọlọ́run ò ṣe mo ti rí nǹkan tí mo wá ó ní wà lam yu'ti ní tọ́lọ́run ọba wá fún mi ó ní àfọ́ra ashara marrat ó ní ìmọ̀ wá ó ní ìdùnnú mi ẹ̀mẹ́wàá ni wọ́n wá ní báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ó ní ìdí tó fà á ní pé ó ní kanat far'ul ula كانت فرح الأولى ìdùnnú alákọ̀ọ́kọ́ yẹn ó ní ikhtiyari ìdí tí mo fi sọ yí pé inú mi máa dùn lẹ́ẹ̀kan so ní pé ṣọ́ìsì tèmi ńgbà tí mo tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ṣe Ọlọ́run tẹ̀sí nǹkan tẹ́mi fún ara mi tí mo sà lẹ́sà ni nǹkan tó wù mí ni ó wá ní ìdí tí mo fi wá ní inú mi máa dùn lẹ́ẹ̀mẹ́wàá tọ́lọ́run bá fún mi ó ní òun ni pé ẹ̀sà tọ́lọ́run ni pé ńgbà tí mo tọrọ kò fún mi Ọlọ́run òun ló ní ṣọ́ìsì ńgbà náà ó ní ṣọ́ìsì tọ́lọ́run yẹn ó ju tèmi lọ ó ní ìdí tí mo fi dún lẹ́nu wá ní ẹ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Ọlọ́run ọbẹ̀